bá sọ no work out on me. You let me there. Àbẹ́ ń sọ̀rọ̀ ń gbọ́ wọn lẹ́nu. Kí ló ṣe é? Wọ́n ní o lọ sí hotel and that is fine. Àdúgbò kan, àdúgbò alákọ̀wé náà ń pè gbogbo àwọn ọmọ alákọ̀wé àdúgbò yẹn. Mo máa ń gbà wọ́n. Daddy fi ipá bá mi lò pọ̀. Shut up. You irritate me. Tó fi jẹ́ pé married men wá sọ pé wọ́n rí ẹ ní one hotel tó gbé lọ sí one hotel or the other. Fòrò Daddy sílẹ̀, past tense ní gbogbo yẹn jẹ́ ká face future nísìn. I want you to forgive and forget. Please. Ẹ wọ, gbogbo tẹ́ ẹ̀ ń sọ yẹn bóyá ẹ̀ mọ̀ nǹkan tí Daddy ṣe. Kò máa ń ṣe nǹkan kékeré. Etí mélòó ló ń báyàn gbọ́ wípé bàbá èèyàn ó ń báyàn ní àjọṣepọ̀. Kírú ẹni bẹ́ẹ̀ tó bá dijọ́ ìgbéǹde àlùkìyámọ̀ kọ́ mọ̀ọ́mọ̀ lọ rèé fọwọ́ ara rẹ̀ gbága tí ó fi jóná fúnra rẹ̀ nù náà. If I see you anywhere close to my house,